follow Nigerian government. Yoruba dey go, you no see. Abi make I show you right. Move. You no see. This one no be Photoshop o. Kò ṣe Photoshop o. Ṣé ti rí? 18 ẹ̀ ló wà nílẹ̀ 18 pieces ló wà nílẹ̀ 18 pieces ló wà nílẹ̀ o. Ṣé ti rí? Abẹ́òkúta la wà yìí o. Abẹ́òkúta la wà yìí. Ìlú tí bàbá wa kan ti ń ṣojo, a dẹ̀ sọ fún bàbá wa, a ní kó má ṣojo. Kò sí nǹkan tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fẹ́ yí ọba wa ṣe. Àwọn ọmọ yìí ẹ wò ẹ ti bímọ tó ṣoríire. Ẹ ti bímọ tó ní àlùbáríkà. Ẹ má bẹ̀rù mọ́. Ẹ má bẹ̀rù kò sí nǹkan tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lè fẹ́ yí ọba wa ṣe. Ẹ sọ̀rọ̀ sókè. Yorùbá nation. No more going back. Okay.